ọ̀rọ̀ tí gbajúgbajà òṣèrékùnrin nni Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ ọmọ àgbà òṣèré tíátà nni Alhaji Adébáyọ̀ Sàlámì tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Ọ̀rọ̀ tí ọkùnrin náà tó sọ ó mà ti di ariwo ńlá, ó sì ti di tí àwọn gbajúmọ̀ òṣèré tíátà kan, pàápàá àwọn tí ìràwọ̀ wọn ò fi bẹ́ẹ̀ tàn wọ́n lágboolé tíátà, ó di nǹkan tí wọ́n ń bínú sí o. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Fẹ́mi Adébáyọ̀ tó tún jẹ́ amòfin tó kẹ́kọ̀ọ́ jáde ní iléèwé gíga nípa òfin, ọ̀rọ̀ wo ni ó sọ tó di ariwo ńlá? Ó ní ọ̀rọ̀ tán ní ọkùnrin náà tó sọ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Top Daily, níbi tí wọ́n ti bí léèrè pé ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ táwọn onítíátà kan tí wọ́n máa ń sọ wípé kò sówó nídìí iṣẹ́ tíátà àti pé owó tí kò tó nǹkan ni wọ́n fún àwọn òṣèré tíátà. Ọ̀rọ̀ tí wọ́n bi Fẹ́mi Adébáyọ̀ yìí lórí Top Daily ló máa fèsì sí, tí ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Kwara náà tó sì jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ náà o, àti pé bóun bá ṣàlàyé ojú méjì lèèyàn gbọ́dọ̀ fi wo ọ̀rọ̀ náà. Fẹ́mi Adébáyọ̀ ní bàbá ni wọn sanwó fáwọn onítíátà pé kò sóhun nídìí iṣẹ́ tíátà. Ó ní lóòótọ́ ni, ó ní béèyàn bá tún ní owó rẹpẹtẹ, owó ṣàbùà wà nídìí iṣẹ́ tíátà. Ó lóòótọ́ ni. Fẹ́mi Adébáyọ̀ ní ìdí tóun fi ní owó wà ń díẹ̀ ni pé ẹni tó bá jẹ́ olókìkí tí ayé ti mọ̀ tó ti jẹ́ gbajúmọ̀ pàápàá bíi tòun yìí, ó lárú àwọn náà ń pè ní A-list actor, àwọn táwọn wà lókè gbangba. Ó ní owó tí wọ́n fi ń perú àwọn yìí àtàwọn táwọn lórúkọ kì í ṣòwò kékeré. Ó ní fún ìdí èyí irú àwọn gbọ́dọ̀ sọ pé kò sówó díṣẹ́ tíátà wọn fáwọn lówó, ṣùgbọ́n láwọn òṣèré míì wà tó jẹ́ pé ìràwọ̀ tí wọn ò tó tàwọn, àwọn bíi bí àwọn ni wọ́n ń pè ní B-list actor, olówó tí wọn yóò máa fún àwọn yẹn ó ló tún kéré sí tàwọn. Ó láwọn míì tí wọ́n wà tó jẹ́ pé wọn tiẹ̀ lórúkọ rárá tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, olówó péréte ni wọn yóò fún wọn. Ó ní bí irú àwọn bẹ́ẹ̀ bí wọ́n bá wá bí wọ́n léèrè ìpè ṣé owó wà nídìí iṣẹ́ tíátà àbí ṣé wọ́n sanwó dáadáa fún wọn. Ó ní kí làwọn èèyàn rò pé wọn yóò wí. Ó ní tí wọn yóò sọ ni pé kò sówó nídìí iṣẹ́ tíátà, àwọn òṣèré ò sì ń gbowó gidi, ṣùgbọ́n tó ní kò sóòótọ́ nù eléyìí o, àti pé òun fúnra òun gba owó dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí Fẹ́mi Adébáyọ̀ sọ jù báyìí lọ, tí ọ̀pọ̀ èèyàn sì rí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ò sí nǹkan aburú ń bẹ̀, ṣùgbọ́n tí àwọn kan tí wọn kò gba ọ̀rọ̀ náà dáadáa, tí ọ̀rọ̀ náà kò bá wọn níbi tó ti dáa, kódà wọ́n sọ ọ̀rọ̀ náà di nǹkan ni. Àwọn tí inú ọ̀rọ̀ yìí bí wọ́n jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tí Fẹ́mi Adébáyọ̀ sọ náà, ọ̀rọ̀ náà kò dáa, ọ̀rọ̀ náà sì dàbí ọ̀rọ̀ gbéraga. Wọ́n ní bí Fẹ́mi Adébáyọ̀ ṣe ń sọ pé àwọn kan wà tí òkìkí àwọn tó ga kọjá sísọ, tó sì jẹ́ pé àwọn wà ní ìpè A-list actor àti pé owó táwọn ń gbà owó tí ò ń ṣe owó kékeré ni. Wọ́n ní kò nílò kí Fẹ́mi Adébáyọ̀ kó máa sọ nítorí pé èyí yóò dàbí ìgbéraga, yóò sì dàbí àbùkù fún àwọn gbajúmọ̀ òṣèré kan, pàápàá àwọn tó jẹ́ pọ́n ti lókìkí síwájú Fẹ́mi fúnra ẹ̀ gan, ṣùgbọ́n tó jẹ́ pé ìgbà ló gbà wọ́n wọlé. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn nǹkan náà ló ń gbìjà Fẹ́mi Adébáyọ̀ tó ń sọ pé kò sí nǹkan tó burú nínú ọ̀rọ̀ tí ọmọkùnrin náà sọ, tó sì jẹ́ pé dásìkò yìí iná sì ń fa ọ̀rọ̀ náà lórí ẹ̀rọ ayélujára.